olúwa mi. ó dùn. ọ̀gbẹ̀gbẹ̀ tí gbàrà àdúgbò olówó tí gbàrà alé tí gbàrà oko bí mo ṣe báyìí da. Àjàlá olúwa. ọmọ wòyíra kò mú bá rẹ rúkẹrú torí ẹrúkẹrú àbílàlà lẹ́nu. ẹ ṣeun. ó dáa fún wọn. olúwa mi. àwọn ẹni tí ò gbọ́n àwọn ẹni tí ò mọ̀ràn àwọn ni a máa ń mu ẹmu tí a nínú akèǹgbè àmọ́ olówó bíi tí olówó tó jẹ́ pé ní kò ní bàjẹ́ fún ẹ̀sìn ní lọ́ọ̀lẹ̀ láíláí ẹ̀yìn ọ̀wà rẹ̀ mu tí sínú àhálà ẹ wà bu ẹmu sílẹ̀ kan náà lẹ́sìn máa gbé sọ́hùn. Àjàlá kò ní kúrò lẹ́nu yín olúwa mi. àṣẹ Àjàlá kò yé wọn ni ara ló dùn mẹ́mu akèrèǹgbè àti ajẹ́ ìwọ náà yẹ̀ wò. lémi náà olúwa mi. àní ọgbà mi. kémi náà bó o ló ti rí. bẹ́ẹ̀ ṣe pè lórí olúwa mi bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀ mọ́ bá kò ní bàjẹ́ fún yín. ajá yìí sí ìjàmọ́ lẹ́yìn ẹkùn yẹn tó lóun ọjà mi lẹ́yìn yín yóò mọ̀ lọ ọ̀hún ni olúwa mi. Àjàlá mo pè ọ́ ń wòyíra lẹ́ẹ̀kan. ó kọ́ mi náà. òyíra kò mọ́ bá rẹ rúkẹ́rú njó ti wá rẹ rúkẹ́rú báyìí torí o ti pẹ́ lẹ́yìn. olúwa mi pípẹ́ lẹ́yìn mi kí n lè pẹ́ láyé ni lọ́la yín náà sì ni ẹlẹ́dàá mi ò sì ní jẹ́ kí n rẹ rúkẹ́rú nítorí pé ìran bàbá mi kan rẹ rúkẹ́rú rí bó ẹnì kábíyèsí sẹ́ẹ̀sì wàá ráwọn ẹrú nǹkan náà mo ti yẹ gbogbo wọn wò pátá ṣé ẹ rí àwọn ọkùnrin bẹ̀ wọ́n mọ̀ san ogun o bẹ́ẹ̀ sì làwọn obìnrin bẹ̀ náà jojú ń gbèsè. olúwa mi gbogbo wọn ni á dà gbogbo wọn ni á dà. tó bá wá rí bẹ́ẹ̀ ilé wo gan-an ló fẹ́ nù wọn. olúwa mi gbogbo wọn náà ni ṣé ẹ rí gbogbo wọn náà ni mo fẹ́ àtọkùnrin ibẹ̀ ni o àtobìnrin ibẹ̀ ni o tó bá yẹ lẹ́yìn èyí gbíní sínú wọn torí kò bá dọ́gba kò bá dọ́gba. dájúdájú gbogbo wọn pátápátá ló fẹ́ rà. iye ọkùnrin tíntín. bẹ́ntínú wọn kọ̀ wọ́ra wọn. Àjàlá olúwa mi. ẹ̀mí akérèmọ́wó ọmọ àdàgbà sọ̀rọ̀ èyí gbíní sínú wọn mo fún ọ mo fi ṣe ni kó mọ mú lọlé. olúwa mi ẹ fún mi ń gbíní sínú. olúwa mi ilé ẹni kò sí dírasì kẹ́kẹ́ rẹ̀ ló fún mọ́. olúwa mi. Àjàlá ibo ni kò sí ní tó fẹ́ fi gbíní sí ọ̀hún sí. olúwa mi ẹ lè fún mi ní nǹkan kí n kọ àti pé ṣe rí olówó tí tó jẹ́ pé ní gbogbo ìgbà bí ó ṣe dáa fún àwa tá à ń tẹ̀lé yín ilẹ̀ ń sànà kò sì ní bàjẹ́ fẹ́yìn náà n ò ní jálẹ̀ yín ilé yín ni wọn kò tún wá sí. ǹtẹ́ bá ní ṣe ní ìsìn olúwa mi. Àjàlá olúwa mi. Àjàlá ó kọ́lá ojú tẹ̀ tí mi máa fẹ́ lówó tó lé olúwa mi. wọ́n ti mọ́ tó lè tó yún ni. ẹ ti jẹ́ Abẹ́ni ọba ká sọ fún wọn ni aṣọ tí ẹ lè fẹ́ rà ṣé ọ̀ kó fún wọn ni. eléri ibùrè mà lọ́jà ara èmi ló wá olóṣì àgbà ọ̀dẹ̀ inú rẹ̀ bu kòrónù sá. ẹ dákun bàbá ọkọ mi ẹ mọ bínú. ẹ ṣeun yá wa. torí Ọlọ́run. ẹ ṣeun. ọmọ èké ní í ṣe ẹ mọ bínú ẹ dákun. ẹ ṣeun yá wa. ọmọ èké ní í ṣe o. ẹ ṣeun. ẹ mọ bínú o. ẹ ṣeun. ọmọ yìí ṣé ò ní parẹ́ báyìí tó ò ní pa mí para rẹ̀ torí ọmọ mọ́ pa mí ń bọ̀ báyà mọ́ para rẹ̀ ní ọkàn kí ló dé mi ní sí ọ sí àdúrà tó ń búnu ọ̀yá mọ́ pa mí. gbọ́nà Fárúkẹ́ láti ìgbà tí mo ti mọ̀ nífẹ̀ẹ́ rẹ ti gbilẹ̀ lọ́kàn mi tí máa wà láàrin àwọn obìnrin tí mò ń bá wọn ṣeré ìfẹ́ lọ́wọ́ bí n bá ilé kúrò ń bẹ̀ ó tán náà nù ṣùgbọ́n tí ẹ ò rí bẹ́ẹ̀ Fárúkẹ́ àbó ti dọ́gbọ́n sí ni tó fi jẹ́ pé gbígbìn rẹ̀ bá fà ìkara ohun tèmi àtẹ̀lé àbí ikú ní bá sọ lọ́rùn ewúrẹ́ ló lò ní. olúwa mi kò rí bẹ́ẹ̀ sí róhùn ẹ̀yin náà gbogbo ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ ṣé kò tó ohun tí ń bu omi tútù sọ́kàn obìnrin ni olúwa mi ẹ̀yin gan ló yẹ kí n mọ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ̀
tẹ́ ẹ rí mi láàrin ọ̀pọ̀lọpọ̀ ẹrú tẹ́ ẹ mú mi tẹ́ ẹ fi mi ṣaya lọ́ọ̀dẹ̀ yín olówó orí mi ẹ wá ní kí n mọ́ fìfẹ́ hàn sí yín kódà yín tó fìfẹ́ hàn sí yín jù báyìí. bá wa rí bẹ́ẹ̀ elédùà ò ní pa náà fẹ́ ìlú. àṣẹ o. orí rẹ̀ burú ni àbọ̀ lórí náà. iṣẹ́ tẹ̀ ràn mí náà ni mo ní kí wọ́n á jẹ́ ẹ̀dákun olúwa mi. iṣẹ́ ìwé ó mú rán orí rẹ̀ ò pé mọ́ ni. èmi mo ní ó bàjẹ́ fún ọ ni àbẹ́ mo ní káyọ̀ rẹ̀ ó dé èdú àbẹ́ mo ní kó jóná fún ọ lójú ẹ̀mí rẹ gbọ́nà ṣé mo ní kó dáa fún ọ láàárọ̀ kó bàjẹ́ fún ọ lọ́sàn-án tó o bá ṣọ́ra kò sígbà tálẹ̀ rẹ ò ní polúkúbuṣu o kó lára rẹ jẹ́rìí síta kí n dání. olúwa mi ẹ fi ra yín lọ́kàn balẹ̀ o ṣé wàá torí ẹrú kan para yín ni kò sí bá ti ṣe bòlò tí ò ní rùn gbẹ kò sí bá ti lè da ẹrú mọ́mọ́ tó yóò padà wòwò ẹrú náà ni baálé mi ẹ fọkàn ara yín balẹ̀ o ṣé ẹ ti gbọ́. má bínú Fárónkẹ́. ẹ mọ́ jẹ́ kẹ́rú kan wá bèrè ìfẹ́ wa jẹ. má bínú. Ifá ní ká jẹ̀yà kínkín ká mọ́ bá jẹ̀yà ńlá tọ́já sí wípé kẹ́ ẹ jìyà kínkín kẹ́ mọ́ bá jìyà ńlá o. irú ẹbọ wo là á wà rú. Ifá ní fúnra yín kẹ́ ẹ gbé iṣu kẹ́ ẹ bẹ́ kẹ́ ẹ sè é kẹ́ ẹ gún níyàn ẹ kó nu gbá kẹ́ ẹ sì tún wá sebẹ̀ tó bá jiná kẹ́ ẹ kó nu gbá ẹ wá gbé lọ́wọ́ kìíní kejì báyìí. Kẹ́ ẹ wá fi tọ̀wọ̀tọ̀wọ̀ gbé síwájú ọ̀kan ní àwọn olórí yìí kó sì máa fi sùúrù jẹ. kí n gúnyán kí n sebẹ̀ kí n gbé lọ́wọ́ kó lórí ó máa jẹ́. jẹ́ ní tí fáwí. èmi Adépọ́nlé Akínrìnmọ́lá ọmọ Adéfioyè Adépọ́nlé mi wá dadé ṣẹ̀sín níwájú àwọn ọmọ inú mi nítorí ẹ̀já ọjọ́ kan ṣoṣo tí mo dá. Oòrùn ràn lé mi lórí òjò rọ̀ lórí mi náà ni mo pe Fálékè mo pèsù lólè mo wá sọ̀rọ̀ àgbà di yẹ̀yẹ́. Adékọ́lá ọmọ ẹ̀gbọ́n mi báwo mo ṣe sọ̀rọ̀ rẹ̀ sí. Adérìnmóyè ẹ̀gbọ́n mi dáríjì mi o mo ti jọ̀hún lórí ọ̀rọ̀ ọmọ rẹ tó fi sọ́ mi o. ẹ̀yin ládéládé ẹ̀yin lọ́balọ́ba ẹ̀yin lóyèlóyè ẹ̀yin alálẹ̀ ẹ má ń wò mí ràn ẹ̀yin aláṣekù ẹ tú mi lẹ́nu ìgbèkùn tí mo wà yìí ẹ ṣàánú mi o. Àbẹ̀ní sọ́wádà bó ti ń ṣe mí báyìí wo tí n bá nífẹ̀ẹ́ rẹ n ò ní máa dára mi láàmúlé olórí. Àbẹ̀ní jẹ́ ń sọ fún ọ ìfẹ́ rẹ ní pa mí bí ọtí. ẹwà ara rẹ ní gbilẹ̀ fẹ́ rẹ sí mi lọ́kàn. sórí eyín ẹnu rẹ funfun kínkínkín òun ló ń dá mi lọ́rùn. òwúrọ̀ Àbẹ̀ní bó ni ìbá ti dùn tó tèmi rẹ bá wà gẹ́gẹ́ bí lọ́kọláya. àjírí àbẹ́mi ni wọ́n ń pè ọ́ ṣé tí wọ́n bá ní ẹran oníwo ni ó kàn ní bíi tí mọ̀ràn gbìn ẹ̀ wá ni wò ó jẹ́ ń sọ fún ọ mọ́ tún pè mí mọ́ o nǹkan tó dáa náà wọ́n ọ̀lẹ̀.